ma so fun eniyan emi oni pe kan ipe baba mi ni mo nlo. And that is why I tell people always, e ma se mistake ke ma gbe bible sori ke ma ni adabi ta ba ni pe te je ijo mi mo e oni pe leyin ipe ochopa o te ba jube ochopa ibe le ma ri ipe elo ipe kan so ni ipe luli ninu e ti gbogbo anje nibe sugbon e gbe bible sori ti ma ni o ni pe kan leyin ochopa ochopa nikan lo ni pe ti awa nje ninu ipe luli de gbe anje ninu e so de adura da keje pe leni ochopa mo fe ri o mo fe ri o leni evangelist Olatosho Ochopa egbon e ku ise oluwa but mind you awon ti olorun pe won mo pe olorun pe won. Celestial Church of Christ is a global church. It's not a family church. No. Ijo agbaye ni ijo awon ayan fe ti Olorun ti mo tele. Awon to ti mo tele to salati nu idile si dile tori pe omo imole ni wa lati ipinle. Igba ti akoko to fun Olorun lo nsa awon omo imole ti won ni se pelu ijo mimo. Evangelist brother Olatosho mo gba te so pe ko se ni to ni ipe pe papa Ochopa nikan lo ni ipe. Ah iro o bawo o ba ni ipe bawo la o ti sise ninu ijo na eni o ba ni ipe ko le sise mi be ni ti o ni ipe ba gbe eru emi mimo a wo olorun aya pa lojiji ki le nfi ipe pe bi won ba pe eyin ni ka wa o mo eni o ba ni ipe ninu ijo mimo yi ko le gbe eru ipe a wo olorun e ma tun so be mo sa pe awon ti won mo so pe awon je olusagutan abi won lawon je ranse olorun ni celestia to so pe olorun pe won pe olorun o pe won ah e ma so be mo sa emi ti mo n ba yin soro yi olorun pe mi lana sadalika olorun pe mi ni mo se wa nu ijo na bi olorun o ba pe mi e mo ye n ti a wa la koja ninu aye ni ninu ipe ta gba olorun o ba pe eyin be ba jola baba yin ko si n to bad sugbon e ba n jola baba yin to je baba wa e ma wa tori be ke kan ma dale ru ke kan ma scatter gbogbo e ma da nkan to n to dara ma daru o se o gbagbe in book Celestial Church of Christ eyi to so pe eyin oluwa eyin mimo fujo atorun wa mimo ayotaye ko le fun ni oluwa lo fi ilele lati koru mi lo sorun sorun sodo baba mimo oluwa yo nya ojise re sinu ijo mimo yi e kayen ni awon ojise ti o sise inu emi awon eni pe ta ti pe to gbe ise na ga won po lo jaburata ninu ijo mimo yi ta pe eni a o ba pe ko le sise mi ninu sinu celestial. You cannot go to theology school and come back and say God called you in Celestial Church of Christ. No. Emi lo ma npe ni sinu ise ijo mimo. Emi ti mo ba yin soro yi. Ipe Olorun direct ni mo gba ti mo fi wa nu ijo mimo yi. Mo gba te so pe ko si eni ti Olorun pe. Pe baba Ochopa nikan ni Olorun pe. Eh? E danu. Bi Olorun se pe baba wa bile wo Ochopa. Na lo pe opolopo eniyan sinu ise yi. Ti a o ba pe eyin, eyin ni keje ka mo pe a o pe yin. O le rin ajo ipe lai se pe a ba pe o. Ipe wa je ohun ton fi rerin ni ah eru ipe wa je nkan kekere taye le ru ni eni a o ba da orore lori ko le gbe eru ipe to ba gbe eru ipe orun wa wo awon to jiya ipe lo mo pe a pe won be ni to ipe orisirisi ipe lo wa ninu aye ati ninu ijo mimo ipe awon agba wa ipe latenu woli wa ipe latodo Olorun direct o wa Olorun lo pe Elijah direct call Olorun na lo pe Elisha sugbon owo Elijah lati pe Elisha Olorun lo pe baba Ochopa be na ni lati owo baba Ochopa na lati pe opolopo awon agba ti won ba won ririn ajo sibe sibe awon tolorun tun pe leyin igba na won po awon tolorun ba pe furara re oju wa ma ri mewa oro ipele yin je sa oro ipele nje iya ipe ti baba wa bi le wo Ochopa je e le je da meta e oro ipele nje ayaka lawo masada fida ah emi ti en wo ya toju wa rinu pe se gegere ipe wa je tin kan fe nu lu eni a o ke wa joko si ori kushisha ke ma fowo kasa ko wo sapo ke ma so pe ipe pe ah ipe ipe wa je tin yan fe nu kan fe nu pe saka esa te ma je ya ipe ni seju meji e bohun bi ipe se du ni pe ko awa ti a pe emi ti mo doje soro ara emi ti mo duwe ti mo ko Olorun pe mi emi ni mo mo toju mi ri awon to Olorun de pe na e ka be lowo won wa so toju won ri ka to se ipe logo
ipe ma rin ninu agiju beyin o ba mo tan pe ni ipe sa a salaye ipe fun yin eyin ba ipe nle ni ohun ti ipe se kalele yin je e o jiya ipe sa ko le je ke mo tu mo ipe awon ti olorun pe won po ninu ijo mimo awon ti woli si pe wa awon ti awon agba si tu pe na won wa nitori na mo gbo tun le tun so yi pe teyan ba wo sutana to wo earring to wa dirun bi birun obinla bi birun sango eni ko mata ko what ah ijo mimo ohun mimo ti orun le niyan ti mura lokunrin mura bi obirin to gbe sutana sorun se eyin ori bi ohun ewo ni e ri bi baje aye gbo ti bibeli wi iwe ro mo ri keji lai sekini ori nitori na mo fi yanu olorun beyin ara e fi ara yin fun olorun ni ebo aye mimo ki e se pa lati di tutun ninu emi yin e ma se dapo mo aye idapo mo aye ni kokunrin o wo so ka ma se ti so pe asu adua ko wo so ko wa fi ko fi earring di obirin seti idapo mo aye ni pe kokunrin o mura ko wa dirun bi obirin ka ma ti wa so pe eyan wa wo aso adua aso ogo aso olorun aso orun o wa fi earring seti o wa dirun bi irun obirin o se dread o so run di fufu so run di pupa eni ko mata ko what ibaje abomination in the house of God nitori na ohun ti e ko ba mo tan ba bi lowo yin sa e so fun pe ko ko ye yin e ma down tori ke bo se wa yi ohun to lo nle yi opolopo awon odo ti won mo pe olu e ti wa ni position to ba je pe eyi jade lati enu eniyan kan ti o ni position ni celestial church of Christ mi ni down sugbon ipo ti e wa yi ah egbon egbon latoso ipo te wa yi o ti je ipo ti opo eniyan opo odo lo wo yin bi asaju ohun to ba ti gbo lenu yin won ma ro pe be lori o nitori na e tete ya pada sori Facebook ka e so fun pe e se mistake o e tete tun ona na se o tori te dale yi o ma da wa lale ti awa ja je olusagutan ta ba preach ninu church pe kan ma fi earring seti bi okunrin pe kan ma dirun bi obirin won so fun pe ki la so pe awon to je olori wa loke won so pe ko mata bawo ni to wa se je nitori na ke ma ba da wa lale tete pada sori Facebook e pada si online ke lo tun se